Túndé Ọlá Yusuf lorúkọ mi. Iṣẹ́ eré fíìmù ni mò ń ṣe. Mi tí mọ̀ṣẹ́ tó le tó ṣe fíìmù. Mo ti láǹfààní láti máa ṣe aré láti kékeré. Nígbà yẹn àwọn eré tí àwọn bàbá lérè àwọn àgbàlagbà oní tíátà máa ń ṣe nígbà yẹn inú ọ́díò náà máa ń ṣe sí. Ṣé rí bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ gangan acting ló wù mí. Ibi gangan ló mọ̀kan jọ àmì kò bí acting. Ẹ máa ṣiṣẹ́ yín lọ, ẹ má wà sí industry.